ìrànlọ́wọ́ aláìlénìyàn, ọba tó lọ kọrin kése, adàgbà má tẹ̀pá, arúgbó ìgbàanì, ọba àwọn ọba, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé àìnípẹ̀kun. Ọlọ́run tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè tó ń kojú wa orí òní ní àlàáfíà. A gbé ọ̀gá ajúbà rẹ, Ọlọ́run gba ọpẹ́ wa. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run gba ìyìn wa. A wólẹ̀ fún wa, a fògo fún ọ, a bọlá fún ọ, Ọlọ́run gba ìyìn wa. Ẹ wólẹ̀ fọ́ba ológo jùlọ. Ẹ kọrin ipa àti ìfẹ́ rẹ̀. Alábò wa ní àtẹ́ní ìgbàanì, òǹgbẹ́nu ògo ẹlẹ́rù níyìn. Ọlọ́run àánú, a gbé ọ̀gá, ògo ní forúkọ rẹ, Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé tẹ́wọ́ gba ìyìn wa. Orúkọ Jésù tẹ́wọ́ gba ọpẹ́ wa. Bí a ti ń lọ, orúkọ Jésù dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Orúkọ Jésù kó wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. A gbàdúrà lónìí, ẹ̀mí mímọ́ rẹ má jẹ́ ó dágbére fún wa. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ má jẹ́ ó fi wá sílẹ̀. Jésù kó ràn wá lọ́wọ́. Má jẹ́ àgbàgbà tí àdúrà lábẹ́ bó ti kú rí lónìí o. Jésù Olúwa wa, àmín. A kú àdúrà òní lọ́jọ́ 15 àdúrà yìí. Àdúrà ò ní ṣe tiwa tì. Mo kà láti inú ìwé Isaiah 54 verse 15. Isaiah 54 verse 15. Bíbélì sọ pé kíyèsí, ní kíkójọ wọn ó kó ara wọn jọ. Wọn ó kó ara wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀. Behold, they shall surely gather together, but not by me. Whosoever shall gather together against thee shall fall for their sake. Ó ní ẹni tó bá dìtẹ̀ sí mi, ó ní wọn ó ṣubú. Kókó àdúrà wa ò ní sọ wípé wọn ó kó ara wọn jọ, ṣùgbọ́n ìmọ̀ wọn kì yóò jọ. Ìmọ̀ wọn kì yóò jọ lórí ayé mi. Wá wá sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo agbára lórúkọ Jésù, gbogbo agbára tó ní kí ìrètí mi ó já sófo lè tó kọ́dọ̀ parí. Orúkọ Jésù, irú agbára bẹ́ẹ̀, Olúwa kọjú ìjà sí. Olúwa dojú ogun kọ. Olúwa dojú ogun kọ. Olúwa dojú ogun kọ. Gbogbo agbára tó fẹ́ kí tèmi ó já sófo lè tó kọ́dọ̀ parí. Gbogbo agbára tó fẹ́ kí tèmi ó bàjẹ́ lè tó kọ́dọ̀ parí. Gbogbo agbára tó fẹ́ kí ògo mi ó dojú bolẹ̀ lè tó kọ́dọ̀ parí. Olúwa dojú ìjà kọ. Olúwa dojú ìjà kọ. Olúwa dojú ìjà kọ. Olúwa dojú ogun kọ. Olúwa dojú ìjà kọ. Olúwa dojú ogun kọ. Olúwa dojú ìjà kọ. Olúwa dojú ogun kọ. Olúwa dojú ìjà kọ. Jésù Olúwa wa. Wá wá sọ fún Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù, gbogbo àwọn tó bá dìde sí mi, orúkọ Jésù, Olúwa dá wọn lẹ́bi. Gbogbo àwọn tó bá dìde sí mi lè tó kọ́dọ̀ parí, tó dìde sọ́mọ mi, tó dìde sílé mi, sẹ́bí mi, orúkọ Jésù, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo àwọn káwọn tó bá dìde sí mi, tó dìde sí ilé mi, tó dìde sọ́mọ mi, sọ́kọ mi, sí ìyá, sẹ́gbọ́n, sábúrò mi, sọ́kọ ọmọ ìyá, ìyá ọmọ ìyá, ọmọ ìyá mi, orúkọ Jésù, bá mi dìde ogun sí, bá mi pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo every tongues that rise against me, that I pray, oh God, you bring them, oh God, in the name of Jesus, to destruction. In Jesus' name. Jésù Olúwa wa. Wá wá sọ fún Ọlọ́run pé Olúwa, Bíbélì sọ pé ẹni tó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ. Lórúkọ Jésù, gbogbo ẹni tó bá fẹ́ ṣubú mi lè tó kọ́dọ̀ parí. Gbogbo ẹni bá dìtẹ̀ sí mi, tó dìtẹ̀ sọ́mọ mi, sọ́kọ mi, sílé mi, sẹ́bí mi, gbogbo ẹni, orúkọ Jésù, Olúwa fi wọ́n palẹ̀ ọdún yìí mọ́. Orúkọ Jésù, fi wọ́n palẹ̀ ọdún yìí mọ́. Olúwa fi wọ́n palẹ̀ ọdún yìí mọ́. Olúwa fi wọ́n palẹ̀ ọdún yìí mọ́. Lórúkọ Jésù, gbogbo ẹ̀dákẹ́dá, gbogbo ènìyàn kénìyàn, lórúkọ Jésù, tó fẹ́ kó gbó jà mí lè tó kọ́dọ̀ parí. Olúwa parí, Olúwa fi parí ogun ayé mi. Fi irú ẹni bẹ́ẹ̀, Olúwa fi parí ogun ayé mi. Whosoever that want me to cry, whosoever that want to put me in agony in the remaining of this year, that I pray, oh God, that you use them as a release sacrifice of my troubles, of my problem, in the name of Jesus Christ. Lórúkọ Jésù,
olúwa fi wọ́n ṣe ètùtù lórúkọ Jésù. Olúwa fi wọ́n ṣe ètùtù ògo mi. Gbogbo ẹni tó fẹ́ ní ayé mi lára, gbogbo ẹni tó fẹ́ pọ́n mi lójú, gbogbo ẹni tó fẹ́ pọ́n ilé mi lójú, lè tó kọ́ ló parí. Olúwa fi wọ́n ṣe ètùtù ìfilọ́kànbalẹ̀ mi lórúkọ Jésù. Jésù olúwa wa, wá gba àdúrà yìí. Orúkọ Jésù lè tó kọ́ ló parí. Ogun ẹnu kan má jẹ́ ó dìde sí mi. Ogun ẹnu kan, ogun orí mi ò san. Jésù má jẹ́ ó dìde sí mi. Ogun orí mi ò san. Ogun ẹnu kan, ogun ìkáwọ́ orí jẹsẹ̀ mọ́lẹ̀. Jésù má jẹ́ ó dìde sí mi. Jésù olúwa wa, wá sọ fún ọlọ́run, olúwa lè tó kọ́ ló parí. Má jẹ́ mọ ìyà. Èṣù má jẹ́ ó jẹ mí níyà. Má jẹ́ mọ ìyà. Má jẹ́ mọ òṣì. Má jẹ́ mọ ẹkún. Má jẹ́ mọ ìbànújẹ́ lórúkọ Jésù. Lè tó kọ́ ló parí. Má jẹ́ mọ ìyà. Má jẹ́ mọ ìyà. Èṣù má jẹ́ ó jẹ mí níyà. Èṣù má jẹ́ ó fi ìyà jẹ mí. Má jẹ́ mọ ìyà. Jésù ràn mí lọ́wọ́. Jésù olúwa wa, àmín. Ọlọ́run ìṣẹ̀dá gbé ọ̀gá nítorí kò sẹ́ni tó dàbí rẹ̀. A yìn ọ́ fún títóbi rẹ̀ lọ́jọ́ òní. Ọlọ́run gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run gba ìyìn wa. Òní lọ́jọ́ 15 lórúkọ Jésù. Kíkóra wọn jọ ni wọn ó kóra wọn jọ, ṣùgbọ́n ìmọ̀ wọn kì yóò ṣẹ lórí ayé wa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ọlọ́run a bẹ̀ ọ́ kó dẹ̀jẹ̀ rẹ̀ bò wá. Lè tó kọ́dọ̀ parí jẹ́ ká lè yìn ọ́. Jésù olúwa wa, àmín. Ẹ jẹ́ àrípa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. Òní máa dára fún wa. I'm still your loving, darling lady evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́filóye. God bless you. Amen.